تعطيك وهبة ربك أبدع زكريا. When you call on the Almighty Allah in such a way that you are talking with the good of the poor, you go by the good column. La ilaha illallah. Ti a ba fe pelon lo di o ni ta se dada o la ma ti wa jelo pe la ko mo se ba e ko na se ba e fun pa la ilaha illallah amori be
ربي إني إملاصي قال ربي إني وأنا لازم مني يو إلك فلو وأنا لازم مني إذن متي قد الله وعنا لاس يفو او يني سكون نعم اني وعنا لازم مني ابي اني وعنا لازم مني قال ربي اني وعنا لازم مني واشتعل راس شيبا ولم اقوم بذلك الشعال كيف رايتي هو وقولوا لي مي اوتي دي فوفو اوتي دي مالك الله اوتي دارو بو جو جو ولا معكم من دعائك ربي شفيع قولوا بس باتي بوتي يو لي متو كاين لي جوري لا اله الا الله تي تي ولا يبي كان مي دي كو بو بو ني متي ني كونفيدنس الله اكبر وان لي خفت الموالي من ورائي ولي اوم بيرو ito pele hun lowo yi al mawaliya awon agutan nanu awon agutan al mawaliya awon agutan ti ndaje tori anabi zakari ya alayhi salatu wassalam ya ko ube alayhi salatu wassalam inu ka ti oye opolopo wa nani pe to ba anabi olohun ko kan ni ekete era mu ati luton wa ati tolo ni ko lo le se ni mo bi je oruko ototo anabi o kan lo anabi muhammad sallallahu alaihi wasallam nabi yina wa rusulun lil kirami hatta o ni abada ali hu fi dakuli gidawa kullu nabiyina wa rusulun lil kirami hatta bato daniel pe e ma wo o daniel pe inde adam alayhi salam na ko naam o pe wono mi inde lu naam si ba pa nu mi o tu to mu o ni ko wa ni ibrahim ko lo le ya na la ilaha illa allah alayhi salam o se ko ni muhammad nani sallallahu alayhi wasallam allah nabi àwọn lórí nínú wọn ta ma wú ti máa làásáà bìró èrò àkèlè mati ẹ gbé orí ta gbé lórí orí tó gbé lórí wa yìí ọlọ́run parí àwọn kankan síbẹ̀ ibẹ̀ lọ̀rọ̀ sísọ wà ibẹ̀ ní mímí wà ibẹ̀ lọ̀rọ̀ gbígbọ́ wà ibẹ̀ ní rírí wà tẹ́tí rí àwọn kíní ẹ̀ ló rẹpúsẹ́ǹtì mímú ha mímú dá àwọn ló rẹpúsẹ́ǹtì ẹ̀ anabi olohun kan ni pe mimi lohun yisanu emi na fi da bawa akuba ọkan ma n bọlọhun sọrọ owo ni musa ti ẹgbọ mi ọkan a ma gbọrọ ọlọhun ẹbi pe ọlọhun ba sọrọ wata sata lahu ibrahim khalila ọlọhun to si anabi ibrahim fun rẹ ni àbí ó wù rẹ̀ ní ẹnu pé kí n sọ ní tó ṣe é ó wù rẹ̀ ní àìlọ́ọ̀kì rù lọ́ọ̀kì náà tọ́lọ̀ ní sáré ibrahim ni sàlátù wà sára ó wá ní gbogbo ẹ̀ anábì nùhù ẹ̀ríkọ̀ ó ń kúrí tọ́lá ní tẹ̀lé ẹ̀rọ ilé pẹ̀ tó kúrí wà nùhù kú láìmọ̀ yìí gbà ọmọ ọmọ tẹ̀lé padà sí lára ní tó bá ti kọ́mọdé ọdún di ṣe ti kú yóò ti rí ọlọ́run ẹni tó bá ti dákú ọlọ́run òun lójú rẹpúsẹ̀ntì ẹ̀mẹ́rẹ̀ ni ẹ wá kí ló wá dún mẹ́rẹ̀ ní dúró orí mi alẹ́ muhammad orí mi gbẹ̀rẹ̀. ìyá bàtà àlẹ́ òfin ìtàbùlẹ̀ ìgbẹ̀dá wà wọ́n ìyá bàtà àlẹ́ òfin ìtàbùlẹ̀ ìgbẹ̀dá wà. وإني خفت الموالي من ورائي
Monk, M-O-N-K. Monk. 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 Allah akbar bi adia moyi ale belo amadi nitori paro o fe ko je pe a muslimu ni mo ade ni o je pe aye ta le bi de o na de e so de ko je ko ka de lasan nkan kan lo fa lo bi de ti ko le do di sabe be o na ko lo de nyo ti e bi de ti e ya nabi o le o wa bo apo kuta sinu mo ni o wa de o na amore ni o ni yo kuta ti be nu kinu lo me lo ni kinu de to je ye hun Allah ta so ba mo ni garu e la ke ko sa ni wa ba hun yo ni ni sin do fi wa be ka lo wo la wa ka lo ka lo amore wo ni zakari ya de ni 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 ku to le ma wa ali wa inni khifatu al mawali وكانت امرأتي آكرا فهب لي من لدنك وليا. وكانت امرأتي نبت الموالي من ورائي وانت بعد الوقت أرى قلت ميني داروبا مكما على ليكو ونبو وما عمو ليكو inni riftul mawali ya min warai lo je pe gbo wa ji yolo to ba je pe ori se je pa won ori di re ti o ba ku ti o ku te yi re wa da maka ma nabi zakariya no gba ku allah ina izin ta mu dem be ku lara re te yi re oni daruni maka ma nabi zakariya ni tori ti o wa le je na re inni riftul mawali ya min warai awa rukuta mi yi ehun ba mi din ba lo tan la ilaha illallah wa kana mati akiran yawo mi o si je ko ti bimo akiran eh fa quli min ladunka waliya quli min ladunka waliya ba mi ye ni ti o mo lute yin mi fun mi akuli ta mi lore eni ti o mu tutu eyin labodo re awon nabi olohun gbogbo to ma se laduna laduniya ni they are the people in the presence of the almighty Allah yarithuni wa yarithu min ali yaqub yarithuni wa yarithu min ali yaqub ti o joku mi ti o tun wa jogun awon omo ile nabi yaqub wa jali rabbi radiya ẹn tí mo ní òyìnbó mi yìí èèyàn tí ó yọnu sí wọn lọ́wọ́ ni ìjọsẹ́ tí ó mọ dààmú rẹ ẹn tó yọnu sọ́nà àwọ́ọ̀dìyà mọ̀rọ̀dìyà rọ́ọ̀dìyà ẹn tó yọnu sí ìdájọ́ ọlọ́run àbíjẹ̀míhì mọ̀járí àkọ́míkọ̀ àbíjẹ̀míhì mọ̀járí àkọ́míkọ̀ rẹ̀dáì tí bẹ́ẹ̀ ló ń dájú àṣìjáni àbíjẹ̀míhì mọ̀járí àkọ́míkọ̀ rẹ̀dáì lọ́ọ̀tún ẹjẹ n ta ẹ kin fún wa ẹyẹ ká wọ ọnu ilé ọdọ ṣe ti jáde lọ. Níjẹ́ ní ìmọ̀járí àkọ́míkà òrìdá yìí ẹ kó jọra wọn náà ẹ bá gbé ẹ mọ̀ ìyàrá òbí gbé níjẹ́ ní ẹjẹ sáfù fún wa kó lè yé níjẹ́ ní ìmọ̀járí àkọ́míkà òrìdá yìí ló ṣáájú bí wọ́n ta fún wa àkọ́míkà òrìdá yìí ló gbà fún dájú ọ̀wọ́ lọ níjẹ́ ní ìmọ̀járí no matter what happened. Òpin pín ẹjẹ ni ọlọ́run ti parí sílẹ̀ kò sí nǹkan mi lẹ́yìn ẹ̀ kò sí nǹkan mi lẹ́yìn ẹ̀ mọ́ but ó dùn sọ pọ̀ òjò lọ́lọ́ òjò lọ́lọ́ ni o ẹdiri ẹdiri ẹrọọdi gẹgẹ ẹdiri yọrọ gẹgẹ ẹdiri muhammed sọlọ ali wasala ọpọlọpọ wa ma diya ni wa ọlọpàá yóò lawa ẹ kódà ata sẹyìnà ali wali muro tada ali lọpẹ wali muro tada ali nizar rọọdi ẹnì kàtọrọ dara fún kápátápátá
ti o te ru pe ba ma se bayi in to se una ni ipo yo mu na ni anabi nkan sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ya rizuni wa ya rizu min ali yaquba wa jali rabbi wadiya O suku ki O suku ki lo je pe ma ka ma ro dia ni e da ru mo polopo lowo oni bara tin toro bara e suku pa olohun in ki bi olohun in pa di olohun ni in pa di olohun suwanu awon to gbo olohun kun ri e bi o si mo pa won o si ni soro Nzo pe ko da o. But ba ka ma to le de mo lo ti pa disin yen. To jo ga ki amo lo mo so, lo mo so ko interno le te toro un, ko le fun ni. Ki le tele lo so pe ja ko ko fun ni. Na ni na ha. Aisha sha kauta illa ibn Adam inna. Eni ti ba lo le ki gbe aro la. Mi lo ro, mi lo ro, da mi ka mi lo do, ma ne aro. Tashkur rahima. Iki gbe en to le saanu re ilalla zi la ya amlo en to le saanu re la ilaha illallah lo lo complain o mejo lo sun pe to lo sun da ni ta shukur rahima ilalla zi la ya rahamu wa iza shakauta ila ibn adam innahu shakauta ila ibn adam wa iza shakauta ila ibn adam innama tashkur rahima ila allazi la yarham olohun nikan ni o tewo si ni oni regret o to lo ko to ba fun o ola tun ni ti o ba fun o to ba lo le tewo si en ti e so olohun ni o pada kawo يا زكريا رواني هو زكريا إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى Abikoniya Zakariya inna nubashiruka bikulamin ismuhu Yahya lam naj'al lahu miqabul samiya ya Zakariya inna nubashiruka bigulamin ismuhu Yahya bigulam ismuhu yahya lam naj'al lahu min qabl samiya wa zakariya lon pe zakariya le kan inna nubashiru bigulam afoni ro duru pelu omo okunrin kan ismuhu yahya oruko re omo je yahya lam naj'al lahu min qabl samiya eni ko je be saju lamuna di allahu min qabl samiya eni ko ya ya ri ki anabi ya ya to de kilo ta anabi ya ya nge ya ya allah fakwa allah akbar kilo ti ya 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 lam la rabbi an la yaqulu li gulam ya zakariya inna nubashiruka bi gulam ismuhu yahya inna nubashiruka bi gulam ismuhu yahya ya zakariya inna nubashiruka bi gulam ismuhu yahya inna nubashiruka
الشوق بغلام اسمه يحيى. يحيى يا زرين عليه الصلاه والسلام قرئ اجو فعل اجو اسمه طبعاً يحيى إنشامي تري أكبرادي ترى في دار نبيز يحيى تبينيكي أروكو بيكي جو كتو كتو بي أروكو يقولو رفلتي نبي بي أروكو تو جلعي لا إله إلا الله إنتا إنتا تلوكي إنتا كون هم بمان تبا خدا بي أروكو قالو هم لوبي ولي أروكو رحيوني لو تشوفوا لو كان يفعل نبي يحيى وبسني عبد الحي اوروكو تنجي نوزاتي عبد الحي او احمد ثاني دي اوروكو هنا وانا دي لون نا وان تي تيرو وان بلو قران النبي يحيى النبي عيسى اتي هديرو عبد الحي ني و نعم ني نقول عبد الحي ني يا ابي باي عبد الحي ني احمد بدتا because on ara le mi won on ara ni e mi won abdul badii abdul badii na nabi adam alayhi salatu wa salam nabi badii ni ita riru re ta wa koko seru e deni ko seru e saju on de ye ri adam la ko dale yan allahu akbar le na asma la husna awa na go long o wa represent ko na nguru ko ko kan na nguru ko long عبد الرحمن ادم عبد البديل انا بنو ولا عبد الجفاري عبد الجفاري ايه اه والله النبي انا بنو ني عبد الجفاري كنا النبي انا ابراهيم كيلو وان جينا وان اه يا ها لا عبد الرحيم والله يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا ale ibrahim so ni jenu awon ina mo mo na was no that is no abdul basit abdul basit abdul basit asaje da muhammad sallallahu alaihi wasallam kalwan no komedi ale bin abdul rahman abdul rahim allah wa akbar ya zakariya inna نبشرك بغلام اسمه يا حيا لم نجعل له من قبل سميا عليك وجب شادو قل ربي ان يكون لي غلام ذكر يا صاحب الله ان يكون لي غلام ابارا دي امي ربي ما ني اقول لك بس قالوا قال لي سيدي ابارا دي وقت ما كل امي ما في بين وادي كنت تريني ما بالي كيف واحد قال لي ما قلنا ابن واجب وكانت مراتي اكلا وما بيدي ما يا هو بلوك دارو كنت تنساني اقاد بلغت من الكبار يا زيا قومي بي مجدو قومي بي يا دارو دو دو كتبا قال كذلك قال ربك هو علي هيرا قال كذلك قال كذلك قال بهم عفا بس دامو لوري لوني ني يابا تان امن تانين قال تانين تو تانوني قال رو بوكا شي واتلي تاني قال قال بوكوني قال كذلك قال ربك هو علي عين وقد خلقتك من قبل ولم تكن شيئا قال كذلك قال ربك هو علي عين وقد خلقتك من قبل ولم تكن شيئا مصطفى محمد صلى الله عليه وسلم قال لك
كذلك انا من يقول هذا لكم قال ربك الله الله سو في هو علي عين كندان كن دي تي او تي غورو بين كو جادي ابي تام دي نرو تي غورو بين كان كو بين كو لي جادي ان بمو كو اشي له علي عين اوري تو از بي مرو الله اكبر الله اكبر وقد خلقتك من قبل الله تدل من مدا غبو يدل ولا متقشي اي ده كده نعم et toi que quand si tu vas faire du publishing tu vas lui recouvrir que va nous du tout pas là tu dis pas plus fit setting alors ni yellow roll du big dans qui pin et boy moyen aussi pas pas setting alors yo very simple mon gogri là on peut ni rahmat ni rabbika abda allah zakari et toi on kana bi zakari ya et que fait qui a dit fait jakan na ko ni o possible ko wa ti pada et toi on kana bi zakari ya allah wassalam na na bi zola on tu so ko on ke oni annabi annabi aruna alayhi salatu wassalam oni wa wa abuna lahu min annabi musa ti aruna وَوَعَبُنَا لَهُ مِنْ رَحْمَتِنَا أَهَاهُ فَأَرُونَا النَّبِيَّا وَوَعَبُنَا لَهُ مِنْ رَحْمَتِنَا أَهَاهُ فَأَرُونَا النَّبِيَّا أشيتي يا رب أدري أنتم أدري ليش مصاب عندي ولا بي فمن يلا يا النبي اللهم يكنن رأني أوفم أفم أتاموسا لوري نمو كوا أولي ولا تاموسا جعلنا له من رحمتنا هاهو هارون النبي اما يا ري اما ري هارون اسود النبي الله باي كده لو كان موسى ني الله ني او تو اسو بي او مو كي اوا النبي الله تو كو ريشي ريشي بي تاكاتي ني كابي ني دي ابي متا فواني ووهبنا له من رحمتنا وجعلنا له لسانا صدقا عليا ووهبنا له من رحمتنا وجعلنا له لسانا صدقا عليا وجعلنا له من سورة هود ولما جاء امرنا نجينا هودا والذين امنوا معه برحمته منا ولن باتي اشي ولي تا في بايره اجل الله يروا هود والذين امنوا معه ادعوا سوى تفهود جوكو تنو سيلو برحمته منا وانا لا في لا وان نجيناه فلما جاء امرنا نجينا صالحا والذين امنوا برحمته منا قول بين اللهود الايا باش اللهود لا لا صالحو اتواتوا بافوا برحمته منا ترى كتا كون لا في كلا في لاوا ومن في يوم يزين ان ربك هو القوي العزيز كي يلا ما في دارا تنبي النبي او النبي ري او النبي يا تواري هي ti olohun fi ike to fi de won lade ike yen ni je nubuwa e wa dekun adekun ti fe inu oruko olohun fi n so pe ka dekun ma je anu fun wa oruko ke yen ni rahman ni na rahman tele ni bi mo ba ka be si bi wa so la ta bi ba te randa lo fi pari oni al insaniya wa rahmaniya Often, you know, that you want to shop for, but can you leave? Only Arriba Hatun. No. A man. No. La ay Arriba Hatun Ashahas. No. Arriba Arriba Hatun Minan Nas. Man, you know, I'm with you. La akadiru ala mukafa ati him. In lay some lesson.
ẹnu bí o ṣòro fún ẹdínwó gbàmí ni pé wọn kọ́ mọ̀ pé o sí irú bí wọ́n sọfẹ́ ní ìpadà kó dà kó dun tí òun fún ọ lọ kò lè kò ní ìtọ́ yìí tóun ṣe fún ẹ torí ìgbà tí wọ́n ní ìdí tó orí nǹkan kan mọ́ ló ṣàánú rẹ. Alẹ́sàn lásẹ̀dá kọ́kọ́ bá wà á ní wọ́n sọ pé o ṣe lè dá sí ìlú pàápàá kó mọ́ sọ́lẹ́sàn ó dà fún àfihàn gbọ́tọ̀ ó lè àlè ìsàn tán máa ní two equations yẹn àtàtún nígbà náà yìí ó lè wo kí ni àbọ́ká ṣe gẹ̀gẹ̀ táwọn yòókù ò rí ṣe ó ní gbogbo tó ṣe dáadáa sí wa àsanwọ́lẹ́sàn rẹ̀ a tún ṣe jù bẹ́ẹ̀ lọ àfà àbúbọ́kẹ́ kí ló ṣe tó bẹ̀. Ọmọ rẹ̀ dọ́rọ̀ á ní àbí mi bàjẹ́ wà á ní ọmọ rí. Ọmọ rídọ́ alẹ́ àbí bàgẹ́rẹ́ wà á ní ọmọ rẹ̀. Ọjà orí ìwọ ní gbọ́dá sí ni. Ṣùgbọ́n àti ìdá orí ìwọ ní gbogbo ìgbà tó sọ wá lẹ́sàn tó ṣe dáadáa sí wa lásán lẹ́sàn tán àfi Abubakari kí ló ṣe tó bẹ́ẹ̀. Ọmọ rídọ́ alẹ́ àbí bàgẹ́rẹ́ wà á ní ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ wá ìdíyà sẹ́jà kó fúlò. Olùkọ́gbà àdíjà gbàṣájú rẹ̀ àdíjà gbàṣájú rẹ̀ òun la gbalagbà tó wọ́n kọ́ gbà ní. Àwọn tí wọ́n sọ pé àbákà ni mùsùlùmí àkọ́kọ́ mùsùlùmí méjì ṣájú rẹ̀ àdíjà àti àlì ṣájú rẹ̀ òun kàn kọ́ díẹ̀ tó ti gbàlágà lọ́kùnrin tó kọ́kọ́ gbà ní. Ìfọ́n ní first muslim ẹ̀nà ní jésù dání jésù dáadáa. Náà wọ́n jọ ṣe é jírá òwúkọ́ kí ló ṣe tó bẹ̀ ìfá alábìsí sọ̀rọ̀ ẹgbẹ́ tó ṣe é jíra ìgbẹ́ta ìfún ọ̀pẹ́ kì í ṣe é jíra nù kí ló ṣe tó bẹ̀. Ìyá ṣàkùnrin ìfúnpẹ́ ṣàkùnrin ti dùnmọ̀rò ni ẹ̀ ká lè lọ lè rò wíyá lọ́la gẹ̀ẹ́tì ẹ̀ kí ló bá ṣe tó bẹ̀. Ilé ṣe tó bẹ́ẹ̀. Ẹ alábàá ní kí ló dé tó bẹ́ẹ̀? Kí ló ṣe gẹ̀gẹ̀? Kí ló ṣe dìrò? Aláwọ̀ akọ̀rọ̀. Ó yẹ ẹ̀rọ ajá sí i. Ẹ̀rọ ajá sí i. Olóhùn àjá mẹ́rin fún ṣìdára sí òun lè san mẹ́lẹ́sàn rẹ̀. Ó ní lájúlùún bàdá níbi sẹ́là. Ọlọ́kùnrin kan bàdá níbi sẹ́là ó rí mi olùkọ́ sálàmù sí mi ìyìn lè sẹ́lẹ̀sàn tó tó lè mi ìyìn lè kọ́ sálàmù sí mọ́ ó ti gbà yí mọ́ mi lọ́wọ́. A máa ń kọ́mílíkétì. Ó ti bọ́ lọ́dún jẹ́ pé àwọn ẹni máa kọ́ sálàmù ni ó gbọ́ ládájú ó ní ìyìn lè bá lájúlùún bàdá níbi sẹ́là. Wọ́lájúlùún wọ́sá ní ìfìlì méjìlísì ọkùnrin kan ó gbà mí lálejò ó sún fún mi ó jẹ́ kí n farabalẹ̀ kí n jókòó pẹ̀lú pẹ̀kẹ́ jókòó rẹ̀ wọ́sá ní fàyín kí láńtùsù fanṣuṣu tọ́wá ní ẹ̀sùn ẹ̀sùn tí a máa ń bọ àmọ́ṣáláṣí tọ́wá ní kẹ́lò ní ìṣú báyìí tó tún lè fi ìlú rẹ̀ jù. Ọ̀dọ́ àwọn aláṣẹ jù náà làwọn pàtó asáàbìkún náà sáàbìkún ẹjẹ sọ kiri gàfa nbẹ ká wọ ọlọrun ni o sàbẹwò abẹwò abẹwò àbàbẹrí dídá wàhálà mi lẹyìn abẹwò ẹ lọsọ ìtẹlẹ wọn ni bàbá kírun bàbá kírun tẹ bá àwọn ṣáàṣì àwọn tó wà sábà lápòpọ ládàá wọn ni ó kọjú àbí ok èmi mú akọ dí mọṣáláṣí kúlẹ̀ àkínyẹ̀ láti gbé lẹ́kùn nígbà sáájú mi ṣàlàlá màtí wọn bẹ tún sábà lákòókò aláìmọ ajá ìmú padà kí irun gbẹ̀yìn irun ládàwọ̀ lè ló gbà. Dẹ̀dẹ̀ ẹ̀sùn mọ̀ pé iṣẹ́ tàṣìyẹ̀ gbẹ̀kọ́ ló mọ́ta àníyàn
pele Jesus miraji ni won to sa lo bi gbo meye wa ni pe awon ti wa me lo gbo pa iwo na to de peyin to wa susu so wa lo ni awon ye lara de pe wa lo le yuko waju wala e yi lo pa lati kiru ro ni pa kiru mo to be kiru mo de man na bi mo si de ma sa si ko e pe mo a mo mo e yi mo duko si olohun ti mo pe mo ko wo sa si ni iyo kan mo lo ma sa si di mo kan wallahi billah dala ni si ma sa si bayi ni mo wole ba to ko ti wole o si le kun wo fe lo le tun le o si le kun ma sa gbe ko wa me lo si le kun mu le ala emi si la ala ti le mo kan wole ijo won na ba ti ji ma sa si mo tu ti o ki o ni si yan mo emi na mo te yin dai wa hakun da ki se ko mo mama mo kan ri ade lo de pe yin jade bayi na la radio kan de mi o kan tun tilekun ni ko wonu le mo ta ba gbo ohun na tun wa me o kan tun tilekun ni e da ko la si ma sa ti na wa me yo se ri mi la ki awon mo ni lo ka go me ti mo si na ni mo ko ko le mi na won de jade ni o si o pe ma la ji ni ma ti wa me ni warajulun wasa'a li fil majlis woni ko den joko den joko o ni pe ki se pe joko bayi ni kan o ah e do e fun mi se pe wa fun ni se e gba mi laye gba laye ki se ti share kan ati ori ite gba laye aye gan ye aye o fun ni joko na abba ibn abdullah ibn abbas o ni le san le san o ni wa rajulun igi ba lati kada ma hu fil mashi fi ajati ah ah ba to le kini si wa nbe wa sab le lo so kini ni ba nbe gan o ti joro re ju wa ri pe eh abla ibn abbas inna wa anna hun inna wa anna hun oni okuni kan te pe ese re wa bu ba to wa te se bu wa ni ah ko te se bu bayi o so o o te mi mo pe ese to bu ni o lo le ba bi e kada mi ni le sele sa to wa dake me lo mo so kwenta ka sele ka o ba dake o sa kata o lo ba dake ko so kina ma ni rabe la mo se pari mo so le pe ah o ko dake wa mo lo le ke la ba la sha ti mo ma ni rabe o ti mo pe dake tu dake yen ele ke yen o ni en fasi o le e ma si gan wa pe to le gan o wa united o ni man raba man raba talen kan kil arabe qol arabe len kan fala yukafi wa ila allah azza wa jal o lo lo ni kan le so len ingles wa wa rajulun nazala bi hamul la ko fara bale ko mi ko se le ki fola nan yen to li o ni ko din oni lati ru okunrin kan nazala bi amuru nkankan se nazala bi amuru nkankan se abo ni di nkankan adara kan ni fabata laylatu yafku bima yakisulu ni wa pe ha tani tano ba bi abukata yi o tani o sanu mi o tani o help mi o thumma ra'ani ahlan bi ajati wa ro mi pe mi ni mo le sanu o ni ile sasan re am I communicating al insaniya wa rahmaniya fa anzala habi o do emi wa le ki mu bi o kata o ju mete tata la koko lo o ju mete tati mete tata la koko o lo se fun eni ilo wa wa ma gbe abi se fun mi ya rasul allah wa ni rasul allah is beyond tasba ko jare into le so di eni olohun wallahi billahi allazi la ilaha illa huwa tasba kirime e o bon tasba ni mi in kire da kawa in se mi se de blik do le ma tasba mo fe na tasba de di pe tasba ti mo ni mi go moye ki bari ka to ba ti tasba yi ni o le yi tura eh e fi da ki ka kra ki ma pa just by money akini yes eh o fi wa ti just by ti you ban ko wa ko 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 ki na ede wa ti abe ko yi wa yi
tẹsibá ó wà nù ó sọ ẹ̀dẹ́ ní ọlọ́run ó kéré nù kan náà bá n tẹ́ fi gbòòní anabi muhammad anabi wadisba kì í ṣe àwọn wèrè náà ní anabi wadisba kí àwọn wadisba o ẹ wo coat sáà níbi fún wa ó ní ẹgbẹ́ àgbẹ̀ sọ ayé láàyè nílẹ̀ àlejò ìsáàdì àmúta àlẹ́lẹ́ àwọn ọmọlẹ́gbẹ́ rẹ̀ dá ọsẹ yìí náà dára sí i ó ní sọ ayé láàyè adára kalẹ̀ kì í ọsẹ yìí náà dára sí i adára kalẹ̀ máa tì í anabi náà tó bá wí bẹ́ẹ̀ ó ti tẹ̀ wọ́n ó tẹ̀lé rẹ̀ wọ́n ó já bọ́ tù ẹ yọ kán lọ́wọ́ yẹn but nítorí pé ahọ́n tiẹ̀ ni ìmọ̀ fún ọlọ́run ọba ó kún alẹ́ ara sí ó kún sánmà ó tẹ̀sùn ọ̀ ó já skéèlì ó sì já skéèlì ìwọ́n lè wú tẹ̀ ó já skéèlì báwọn ìbí torí pé òun wulẹ̀ àwọn àfi gbé wa àwọn àwọn ti gbé ọ̀gá wa sọ pé yóò já skéèlì kú já skéèlì àbíkẹ́ mi yé tèmi rẹpẹtẹ o. Ẹ wà níbi ráyìn. Ní ọjọ́ bá jù sínú náà, ó ní asibi Allah wa ní ìmọ̀lú akíyè. Asibi Allah wa ní ìmọ̀lú akíyè. Ní ọjọ́ bí Ibrahim sọ, ẹ yọ ọ̀kan náà ló ilé òjò. Ẹ yọ ọ̀kan. Ní ọjọ́ tí Musa tọ́fẹ́ dé láti ànẹ́bí ọlọ́run. Ànẹ́bí ọlọ́run ni. Ọlọ́run nìkan ló mọ̀ pé ànẹ́bí òun ni. Ẹnìkan kò mọ̀. Musa náà mọ̀ bá ànẹ́bí ọlọ́run lò. Nítorí ànẹ́bí ọlọ́run ń ṣiṣẹ́ dà wọ́n mọ̀ bí lóun ẹni. Nǹkan tí tọ́lọ́run ní ìgbà yẹn pé kò fẹ́ kí wọ́n ṣe mí sékì rí. Ó lè kó wọn á dé ànẹ́bí ọlọ́run. Ìyẹn tọrọ àforíjì kò fi di ànẹ́bí. Ó lè tọrọ àforíjì kò fi di wòlíì. Ànẹ́bí ọlọ́run tẹ́lẹ̀ kò tiẹ̀. Wọ́n wà sí ọjọ́ sanctify from sin. Ọlọ́run ti fún wọn mọ́kùn bí ẹ̀ṣẹ̀. Ìbá tẹ bá rí kan mu tó bá ṣe kí ni kẹta ọ̀gbẹ́ kíṣì eléyìí ó ju ẹ̀ṣẹ̀. Ìnàmá àtànásà lìkéwù àdìbàkù. Lìkéwù sáréà òbí mi lìkéwù àdìbàkù. Ó ní alábìíní alábìíní kírun. Ẹ yẹ sọ òsú lẹ̀fọ́ alábìíní kírun. Alábìíní wa ó wá ṣe mi sé kínú. Bàtọ́ wá ṣe mi sé kínú bàtọ́ wá parí mo wá ṣe bàdí. To establish it nítorí tó bá lọ tó mọ̀ pàmò gbàgbé tó mọ̀ pàmò ṣe mistake. Ó ní bàbá ní àlébẹ̀ ṣe mistake ó ní ìmì la ansa ìmì èyí ṣe mistake ìyì ni lè ṣe mistake. Ọlákin àtànásà I will pretend I see my forefront so that I will teach you the Lord the jurisprudence of it. Ó fi léyìn náà ìkẹyìn ọlọ́run ṣàánú wa ni. Nǹkan sísá ẹgbẹ́ tí ìwà ti tí ń bá lé fún àbúrò àdínkù yóò tún kí ni. Ẹlòmíì ìbànújẹ́ ti ń gbé kí yóò kàn máa ṣèrú kí ni. Ìbátan yóò di pé yóò ṣì kí yóò tún kí yẹn. Ìbànújẹ́ tún ti pọ̀ pé nítorí kí ni kí yóò tún kí yóò tún kí yóò máa ṣe sẹ́kì lọ. Ọlọ́run ti ṣàánú wa lé pé ó kàn láti kàbù ní. Àfàwọn tó yẹ pé ìyẹn tó bá ṣe mí sẹ́kì yẹn kò asọ̀lá anábìrì wíwẹ̀ fájà ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ayé wa fáwọn fájà sì jẹ́ ohun gẹ̀gẹ̀ ibo ni kìyà ń wà mẹ́ ibo ni rukú ibo ni julus ibo ni fájà nu fájà ibo ni sùlà láti kanu fájà ibo ni àwọn tẹ̀sí bíbù láti kanu fájà ibo ni sálámà ibo làbáyà rẹ̀ ibo kò ní wà ní fájà òun náà àwọn àwọn ọmọ ni wọ́n sọ pé alifájà náà fìgbà pé àlejò sọ pé alifájà asọ̀lá òun ni wọ́n sọ pé bí ni ìgẹ́ isu na sami mbembe isu na sami dani ajiru ẹsan reward for all the worship ti wọn ti ẹ tó bá morukọ ni tó bá wí báyìí sí báyìí ní ọjọ́ wọn ti dá yìí gbogbo ẹsì tí wọn sì bá pátá àkọrọ yẹn àti nẹfúlà gbogbo ẹ ládẹ ìhọkọ fúlẹ kan tó bá tó di wíwọ́dù kọ tó bá tó di wíwọ́dù kọ ẹ tó bá mọ isu na sami kì í ṣe ẹ tó bá wí kì í ṣe trial and error ní tẹ ẹ bá ti wí ẹ tó bá mọ fún ara ìgbó òun náà mọ pé kadi ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ lé ní ló jẹ́ pé ẹ rí wọn àwọn ànímàjá ní ìnàmàjá ní ìnàjìlá ànàṣẹ ìrìnàjò òun. Àlàáfíà ti sára àbúwá fi ṣàjàdára àdìlọ. Màjá ní ìnà their mat. Ìlà mat people ni wọ́n. Ìlà
ni o to ba wa ni te wa ke on le gede la kai wo lo jaman beauty to a pe guys so you something of beauty to le wa ti mari hele la kai wo lo bi jalal o ba kai kai le gede ta ba pe ti ko lo ngura ga a ma wa ri fasi ismul jaman which is arabic abi al muizz taba fe ni fasi pe kolon ba re o ta wa nle amo lo sibi al mudillu abi khafid amo lo sibi abeza ko ba ti o re yi ti o re le e ke se awon to wa ma sin ara sami o man ti o je to wa synonymous na ro ko mi jeji ba ta wa ni primary school common factor US common factor. US common multiple. US common factor. US common factor. Le balu. US common factor. US common factor. Na oruko ni. E get it. Awon oruko to je oruko to jora won. Ti ba kun oni wa. Awon oruko to jora won ti ba kun oni wa. E to je US common factor. Ara fi e no ko mo ti ba ti be o ko ti ko ko ru ku lisu lazami. Ru ku lisu lazami 72 ni. Ẹ sọ káwọ́gà rẹ̀ lọ́wọ́ 72 mẹ́lẹ̀ ó pé orúkọ yọ ọ̀kan ní òkun the alphabet is 72 tí gbogbo wòlé ọlọ́run tó bá mọ̀ gbogbo wòlé ọlọ́run tó bá mọ̀ kò sí èyí tí ma ha kò sí èyí tí ma ha aṣájú ẹlá muhammad olùdarọ́mọ 71 ọlọ́run tó jẹ́ yọkọ mu highest common factor 72 ni. Ẹtọ́ bá yà mọ factors yẹn ó wà ní gbogbo ọlọ́run pọ̀ gan those factors láti wá mú synonymous ẹ̀ jáde but ibi tó rúkọ yẹn tó rẹ wà lẹ́ni pé tó bá ti máa rà kíkan ó ti máa kú olúkọ náà dáadáa rẹ̀ náà ló gbà true because the knowledge of the part leads you to the knowledge of the whole doctor kọ́ wa ní physics yẹn àbí ṣì ń jẹ́ kọ́ wa ní physics yẹn. Knowledge of the part leads you to the knowledge of the whole. Man, arafa nafsa, fakadi arafa wakawa. As he is nga azami, only maari fatu nafsi. Arafi kako li matushua gaga, only tiye gaga mwe. Ma wala nlo dari, azi orora man nanso, iwa wote buke mi le nlo mbele, le kani, ni asasi mi. Yafi kamera asasi ni kamera, eto mani asasi o mu abba, on yen foto o si la asasi o yen, o ti na o, o tu ko leye ye o si tu han bo mi, asasi ala asasi la wa leke. Asasi e mi, se bra ma lo, asasi e mi, o si yen foto o si yen, asasi di no. Baba ti wa, awon ka le bi ma ya owo to woni nu. Wọ́n lọ orúkọ náà wà tí ẹ bá ṣàdójú ọ̀hún tó ayé fọ́tò kò ní hàn. Bàbá kan wà ọ̀rẹ́ ọba alájà gbàdí wọ́n lọ́ọ́ bá ṣàdójú tó ń bà tó ń bọ̀ tó ń bẹ̀rẹ̀ wọ́n náà. Bàbá abẹ́ ìyẹn tó bá yà wáyé fọ́tò kì í kò ní hù. Kàmẹ́rà kan wà bẹ́ yà abájọ́ kan bẹ́ yà wọn papọ̀. Wọ́n tẹ̀ tìgbà yẹn kó bẹ́ yà wọ́n kí ni tó wúyẹ báyìí tó ń sàn tó ń yà báyìí àbá yìí ní káì ọmọ yìí burú ó sọ yọ kẹlẹ báwọn onílẹ lórí lẹlẹ torí nítorí tó wúyẹ wọn tọ́ba ti gbé àṣàṣì ní mú ọ nù kí ni wù. Àyẹ̀dá kúkú lábì náà sèrè yìí lúwìn ní wọn sọ pé àyẹ̀dá kúkú lábì náà sèrè bísí láàrin rà má lọ fún sọ fún abájá yìí nítorí wúyẹ ó kẹsì pé o fẹ yà bàbá ẹrù pé mo fẹ yà bàbá lọ tun da sajada muhammad sallallahu alaihi wa sallam oni ma baina bismillah la azami wal basmalah kama baina sawad al aid wa bayadha oni ti melani oruko to tobi gan gan so ni ati bismillah rahman rahim dede iru gap differentiation to wala ni dudu oju ati gbo oju na ba yesu awon to se to ma bismillah rahman rahim ko ni ko wa sin azami ka kirimo. Ka ya a in
يا ويتم جامع كم حيا عين صاد وتروح ولي كم ها يا عين صاد ولي كم كم تبي بقى نسوي كم كم يا سا أما هسيك كم روبا كم حيا عين صاد ذكر رحمة ربك أبشره زكريا إذ نادى ربه نداء خفيا إذ نادى ربه بدعائك ربي شقيا ولغاكم بدعائك ربي شقيا هذا هو الله اكبر الله اكبر اري اولمو اولا فوايا يوشي فاتي اكا وشي الامنا شرامتا ان اعزلناه مقلا هو يا اللهم يا واحد يا احد يا موجود يا جواد انفاني بنفعة خير منك تغنيني بها أما سواك إنك على كل شيء قدير مكلا سأل فاتي مكلا لي تري تجي من يورون وفي القرآن يبرا أدو قرآن تاني كافي بولا كشيء تمام بام كيولي يوان قرآن تاني أمام كوني كافي بولا كشيء لي ne ndure le yiga kana bi ko sunu da nabi abi on eri lu ala mi bele da ni o na ma mo eri ko la nabi pe qur'an se bi osi ma mu da se bi osi ndan bi osi loju le bayi o na so ni da mu e bu we ni mo we ni won re ji we ri won ga الله اكبر الله اكبر سعيد قول ياوي لا يلاوي 66 قال باي باي كواي كواي دلي الى ودلي 60 تايمز 30 اه في اللهم قولا والله في اللهم قولا انت يوا في اللي ولو دي كما شي بدل انت في نكات شي لي وني يريس ishora mo le te to mo o te le kun le mo so mi si long si to ra mo e ga je se ti me je ba sa je a si to wa no ma ni to be what's the family ibadat ki na no na zu ku ku ba ye ya to te ba ti fara ba le si long in boy long so be a de wo lo but ite il son da ta ni ti so yi ni si ni sa re je papa de lohun olohun mo ke ti so yi ni ni so ti ba je mo duko la ye ri pe mo fe fa nkan pe olohun mo ni duro kan meji ni okan le to sa te do ro mo fun mi ju ti mi e da mara mi lori eleyi e to tele ko fa de ko ku de mo na ni lo ni o le ti o se leyin jimo Allah 100 Allah sallallahu alaihi wa sallam Muhammad wa alihi wa sahbihi wa sallam 100 Allah ma fi nabi alalika an rabbika fadlin falika amsu wa kasamu ti baba la je gba no fun wa meji mu ijare ziki apakala o sakiri kan bo wo ko jume wallahi billahi ko jume yi wallahi ni lo ba olon bi awgada ni o kan wa fu ayi la pe je amu dada ko nse ko le ko le ba